mi wa nti ma mi ona ah ko wa ti o mo la mo la ki powder yin yi o lawo ni gba bi ori ah ogun elebi ye pe ke ma sere ke ma sere kilo ko yin o oruko mi ni so asabi owo mama rodia opo iso opo iso ko pa ke ba ko to fi pe iso ah ma like ise ni o kede buruku tin be sele ni olagbara ku ah ma mi elaje olon gidi ba ro e ma se yin te fa gba so to le o ma rin me wene wene mo de ma se yes yes oh iru akoyin wo le ma like eh o gbe kini ide o awon to ba ga bi e ba o ga to so mi ga so awon to ba ga kini won ma gun o de to ma sick o to ma nti o ma dabi pomo yo ah o gbe nu te o gbo e lo pe ke se de se o ma ko dara dara olon olon pe mi na ja won gba se mi se mi wa ma ju ba e ba se ni kini ri o se ri eh kini e ma tinrin ko le ki abo mo ni ama mi aja ma ta tan bi emi emi gan ra emi ma ro ko la se dona ore ala iran lo pa se ki fo gbe wo fo gbe wo ah se ki yewo awon yewo awon yewo awon yewo wa like oni si mo ma re yewo so ti ma ka gbe e ma gbe olo awon mejeji ma bi se ye yo gbe keke awon mejeji olo awon mejeji se ki ma se yen je ki yewo mo fe bi le re bawo le ya toko yin se pade gan Hey! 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 Oya ele lo ko ele ni be fe ni fun gba yin ah eh boya bi mo ka ba wa le ji mi 50 iyen ni soro si soro si mi soro si e so o gba wa so te ba do fun 100 kc e ba gbe awon egbe awon ise gbe ti won ni ah ah won lo joko tabi ki ma ran won se o bere ni awon won ma fo bo ma fo to won di kitchen kitchen o la wa mi ni kitchen fo so o ye e je gbe nu so ti yen lo joko ise o le se na ah kuni ma da o iso alaji lata alaji lata se ki gbe ke si elenu eh amo le gbe si to ba ni ki nbe ele pa le si mo mo nbe sori so wa nbe ke se re abo gbe nu si to ba gbe nu si oni ran ti le olo wa bere oko e wa lo gbagbe ah ah so je ti bi mi ah won ga koja ti bi ise so tun koja ti bi kuni e ma sere ibaru be ko ka ti bi do to ke ma sere be ki so kan ti wo gan lenu ara mi o emi o be o ti mi o gbo dada o ma se girigiri girigiri ah girigiri ori ondo ha ha mama oya eja mi ton eja mi ton okay lori e ki le ma fun fun awon okunrin gan iṣan tó kí lórí bó ṣe nà tó bá nà wọnú pipe tanso tó bá bẹ̀rẹ̀ ṣẹ́ táwọn ó máa wá sáfíìsì yẹn kí ó máa wá sáfíìsì yẹn kí tó bá ibi tó bá ti kan sáfíìsì yẹn ó máa wá ṣe babatúndéjọ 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 babatúndé ọlọ́run ọ̀ràn ti ilé sórí ìyá túndé ó máa wá kó pàǹkẹ́rẹ́ wa nígbà tó bá dé bàbá túndé lé ènìyàn wà gba pàǹkẹ́rẹ́ ọwọ́ ẹ̀ wà dá dọ̀ balẹ̀ màá ní sọ fún pé ńgbà tó mọ kinní yẹn ṣe ni bàbá túndé mọ̀ náà bí màá wá ní kí bàbá túndé ó kó pàǹkẹ́rẹ́ fún màá wá kọ́ ní iṣẹ́ yẹn tó bá rọ̀ pé màá fẹ́ gba bàbá túndé ṣé ẹ máa ń wọ́n ti lè ti iṣẹ́ yẹn kó sì dọ́jọ́ kò lọ síbi kankan ṣé ẹ máa ń wúyọ̀ kọrin bẹ́ yìí wa ẹ̀ àgẹ́ dáadáa òkè máa wà kí lè máa ń mu ẹ kì í mu jápátá ọlọ́run ẹ̀mú ọlọ́run kan fún mi láksọ̀ tèmi látọ̀run wa ni. ẹ kì í mu kókó sáńbà. ọ kì í mu ṣùgbọ́n tí má gba kiri burúkú dáhùn yìí mu ìsọ̀ di máìkì. wọ́n sọ dáàbò. no kò dáàbò kankan. kí wàá lè máa mu. lẹ́yìn kí n da kiri ibò. ẹrù ẹrù ní sùúrù ní sùúrù adé ní sùúrù. àbí ti ṣe girigiri. ní sùúrù ọ̀rẹ́ kí ló dé. ok gba kiri ìrìn àgbàdo lẹ́nu sọ̀kòtò yóò lè wo. oní kọ̀ǹtò oní sọ́ni kọ̀ǹtò bẹ́ẹ̀ kò kọ́ yẹ sọ̀kè kò sọ́ni kiri lókè. ẹjẹ sọ yàrá mọ̀nyínsọ̀kan mi. oya duore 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 dada oya duore bayi n fẹ́ kẹ́ gba àwọn ọmọ tó wà ní alaska yìí n fẹ́ kẹ́ gba àwọn lámọ̀ràn.
Ah, oh, this is. No, you can't. Ah, come on, say it.